Budu ife kumaluwe, bino ife jomioye. Ife nise ni lojojo lala yishare. Ife re ni nongo, otutu bi omi amu. You fill my heart with your love and emotions. Moti renegade to me. Ni bi yoko mi mo ferajo ife. Jefa elo adani. Koko ife be walo. Boy again I live without you. Lulu femi. Yeah, yeah, yeah. Mi o ni fi bako boko minu. Mi o ni fi esile mo ife mi. Mi o ni babire boku roku vorosa o. E kurosha ni alaba kuewa.